Eeko one, I will buy more, don't worry. Eeko titan. Mommy na supplier now, she go do another one. Oh, Baba is. You step more camera. I need the camera. I won't buy soup. Tired of bill. We are not selling. I know now. Look about win one my budget in there. Now 2 plates, you. Thank you, Baba. Kí ló dé ṣe ọmọ ọ̀ṣọ́ tó mọ̀ pé fẹ́ ṣe oníjọ́gbọ̀n mọ́. Ti bàbá mi. Ìyá bọ́sẹ̀. Ọbẹ̀ ní tán, ọbẹ̀ ti tán bọ̀. Bàbá yín lè bá gbé síbẹ̀. Bàbá yín ni. No, ní gbé ẹ ní láti gbé lọ. Ẹ bá gbé lọ. Ẹ pé gbogbo ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ Ó ti dàbẹ́ ẹ máa gbélé ìsọ̀hún. Ẹ jẹ́ gbélé ìsọ̀hún náà. Ó kí ẹ máa. Kò ṣe pé àbẹ́kù ọbẹ̀ tán. Àwọn ti bẹ̀rẹ̀ lẹ́bi ìyàbọ̀ náà kiri. Ìkọ́ wà ń bẹ̀ ọ́. Okay, òun ni ẹ fi ṣe kíní sí bíbá ẹ. Ó lágbára jàre. Ọmọ ojúbà kan àwọn ọ̀gá ní ọ̀kadà gbé ẹsẹ̀ mú ni látàbúrò wa. Oya, ẹ̀yin ọmọ, mama. Èrò wo lẹ fẹ́ jẹ rẹ̀ báyìí? Amala bí? Èrò lẹ ń fẹ́ jẹ? Jamala ni wọ́n náà. Okay, wait. Wá, mo jamala o. Jamala o, àwọn ni wọ́n máa jẹ akíní o, jamala rẹ́díò rẹ́díò. Ṣé àwọn ò ní jẹun? Kí wọ́n mix ẹ̀, kí wọ́n mix ẹ̀. Ṣé wàá jẹ ọkọ̀? No. Má dé bẹ́ẹ̀. Àwọn àgbà ló tọ́ sí. Ẹ mú bàbá mi lẹ́yìn. Ilé ìbá Jẹ́ fún bàbá rẹ̀ tí ìdárúgbò. Ó yẹ ẹ̀jẹ̀kọ́. Ó yẹ ẹ̀yọmọ. Manela mẹ́kọ̀ọ́. Na mẹ́ta la mala. Ọkà bàbá. Manela Ẹ wọlé jáde. Ẹ wọlé ẹjẹ wọn jẹun sí. Ní máa jẹ́. ẹ máa jẹ́ mi báyìí. Níbo lè rọ́pò? Alẹ́sìn máa jẹ́ ẹlẹ́sìn kọ́. Máa jẹ́. Ayé wọ́n mọ̀ mi ò tọ́ wọ́n mọ̀ mi wà kọ́rọ̀ náà. Kó máa jẹ́ kò dáhùn. Ilé máa jẹ́ Ṣẹ́kọ̀ọ́ lẹ́yìn náà ti jẹun. Ókè, jókòó náà máa jókòó. Ọyá ìwọ̀n yẹn kí máa bí àti gbogbo ẹ̀dọ̀ jókòó náà ní ráyè bọ́ báyìí. Ó dá wa yà. Ẹ fún alọ́bẹ̀ fún alọ́bẹ̀. Alex, má bọ̀. Àní máa jẹ́. Mo lè ti fẹ́ máa yẹ ìyẹ̀wò náà kí ó máa jẹ́ lọ́dọ̀ wọn. Mo ní kò jẹ́ kò dáhùn. Lọ́dọ̀ àwọn ọmọ Manuela. Ṣé bẹ́ẹ̀ kọ́ Ẹ̀kọ́ ń bẹ̀. bàbá mi ò sì tẹ́sí àmàlà o. Bàbá mi. Ọkà bàbá.
Vamos lọ. Ṣé máa fídíò mi báyìí? Ẹ máa jẹun pẹ̀. Èyí gbé gbogbo ẹ̀. Yẹ́n mo yẹ lẹ́kí oúnjẹ láìṣe mú sí mi. Are you using left hand? Ó ti tọwọ́ àtàbọ̀jú. Right hand there. Very good. Everybody like it. Ẹ máa sọ̀rọ̀ ẹ máa dáhùn yìí o. Ẹ máa ṣe omi ní báyìí ẹ bá ṣe omi ní báyìí ẹ máa ti ṣe omi ní fídíò. The food is delicious. Fine. You fine. Okay, thank you very much. Oya Nala. Àmàlà ẹ̀ má jò kẹ́sì mi lọ́wọ́ mọ́. Philip ògbélé yìí sí ọbẹ̀ ní. Ọbẹ̀ ní Philip. Àwọn ẹlòmíì ti máa fẹ́ gbó bá ọmọ wípé ẹ ṣe jẹun. Ẹ̀yin ò ní màá rẹ̀ náà. Manela jẹ fọ ẹ. Philip gan ti fẹ́ pa ẹ́. Ṣé bó bẹ̀ ní sí ọbẹ̀ náà jíjẹ tọwọ́ ẹ̀? Ti àwọn ọmọ tí ò tẹ̀ wọ́n ti parí. Yóò ní o. Ọ̀gá ìtàn. Ẹ kó wọn dáadáa kó wọn. Ẹ máa kó wọn. Tàbá fà báyìí. Ẹ wo dá àwọn ọmọ yẹn. Mo fẹ́ bá wọn ṣe kí n gé díẹ̀ fún wọn ni. Madam, I get it. Bábẹ̀ lẹ́yìn náà Manuela jẹ́ kọ́ ọmọ jẹun jàre. Ọkọ fẹ́ ni wọ́. Yóò tán ni wọ́. Járe pín. A ti pín o. Ǹjẹ́ òun ni wọ́n máa dìjà alẹ́? Nínú ká bá dé fóun náà. Àjẹmọ́. Ẹ wá fún mi lẹ́kọ̀ọ̀kan. Ẹ wọ. Ìgbìlá ni o. Ẹ ṣé o. Ìyá àdèjì máa wojú ọmọ ọlọ́mọ o. Oúnjẹ ló ń fẹ́ sí. Ẹ má pa mí nà. Na two plate o. Ẹ má pa mí nà. Yé! Jẹ́ kí ní ẹnu ẹ̀kọ́ ọ̀pọ̀. Ẹ má sọ bá wọn ọbẹ̀ ẹgbẹ̀ yẹn mọ́. Lọ́bẹ̀ mọ́. Ẹ ti enjoy ìràgùn. Èwo ni wọ́n jẹ́ sí? So, beautiful people, thank you very much for watching. You need some article. This is our village fufu, delicious food. It's yummy. Bye bye. Everybody say bye bye. Bye bye. Bye bye.